ní kó ijó pẹ́ láyé kó dàgbà kó tó lágbà o kó gbogbo bí àwọn àgbà kan tí wọ́n gbó títí tí wọ́n fọmọ owó sóníde ọrùn owó gbó títí owó dókínní. Aláyìndé o ìgbà yẹn títí ìlú láyé ọba dániwáyò mọ̀mọ́ níjó kan ó wà ní láti ọjọ́ òní fúnṣẹ́kù mo lò ó mọ̀mọ́ ní láti ọjọ́ òní ti kà bámọ̀ bẹnu ọmọ Sárídì o bí kú bá ń bẹ ló da ẹ̀yà fún ọ bárùn bá ń bẹ ló da ẹ̀yà fún ọ báyìsàn bá ń bẹ ló da ẹ̀yà fún ọ ó máa bẹ ní ìran ọ̀bẹ ní bẹ́sù àtẹ́lẹsẹ̀ á sì bẹ̀rẹ̀ Àníkẹ́ mọ́dé o èmi Àníkẹ́ akẹ́wì náà ni mo jẹ́ kólókó má lè roko mo jẹ́ kólódò má lè rodò ọmọ ìlú olóye tí ń rújú ọmọ ìlú olóye tí ń díje ní ẹlẹ́yẹlé lomi títẹ̀lú tọmọ́ pọ́n mu. Ṣèjìrẹ́ lomi àbúwẹ̀ ilé ilé àwọn bàbá tó bí mi lọ́mọ Jamiu o ilé ti ilé àwọn bàbá tó bí ọlọ́mọ lẹ́dẹ̀mọ́ pàrógún Treasure ló kú ní Mádìsó òun ló ní mọ́lọ́ tààràtà lé ilé àwọn bàbá tó bí ọlọ́mọ lẹ́dẹ̀mọ́ pàrógún ọmọ ajílálọ̀ ọ̀ṣọ́ ọmọ ajífọjọ́ gbogbo dára bí egbin ọmọ tìyàn àgbàlé ọmọ anúgbàdo wọlú o ebe ìlọ́mọ arúgbúrú wọlé ẹ̀dẹ́ ọmọ tìyàn àgbàlé ọmọ awòrán ọmọ ajẹ́yìjú kò ní ẹ̀mí dẹ̀dẹ̀ kí má lè dẹ́dẹ̀ ẹ̀dẹ̀ mọ̀pó ọmọ elépo rẹ́dẹ́rẹ́dẹ́ ọmọ ẹlẹ́wà dòdò ẹ̀dẹ̀ mọ̀pó àrógún o ṣe bẹ́yìn lọ́mọ olódò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀kan ṣe wá bù mí rẹ̀ ọ̀kan ṣe wá fi mí fọṣọ ọ̀kan yòókù ní tìmùtìmù tó kẹ́gbin dà sínú Ọ̀ṣun ló ṣe wá bù mí rẹ̀ Ẹlẹ́mu ló ṣe wá fi mí fọṣọ Olúkòkun ní tìmùtìmù tó kẹ́gbin dà sínú lórí ẹ má ṣe mọṣẹ sínú mi oúnjẹ tẹ́ ẹ bá jẹ òmò ní gbẹnu yín làbí ìtì ọ̀gẹ̀dẹ̀ ọmọ alápò tìmùtìmù ọmọ ẹ̀dẹ̀ mọ̀pá àrógún o ebe yìí lọ́mọ arógun má sà ẹ̀yin lọ́mọ arógun má fi ti ìbọn ṣe ọmọ àtàfà kan ṣoṣo pé èèyàn mẹ́fà ìlú tìyàn ọlọ́fà àná tí ń ẹ̀rùn ọmọ iwájú ọlọ́fà ò ṣe gbámú ọmọ ẹ̀yìn ọlọ́fà ò ṣe dìmú arígun ọlọ́fà èrìnà ni. ebe yìí lọ́mọ Àjàkú Àtílà o nílé bàbá àtòbí ọlọ́mọ happy birthday to you Tèmítọ́pẹ́ o ó ti sọdún èyí náà ọdún ayọ̀ ló sì máa ṣe.